Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Moki gbogbo eyin ololufe wa lori eto Allahu Lateef ti a ma mu wa fun yin lati ile ise Palmtv ti o kale si Total Garden ni Ibadan bibai pipe akira wa ni iki ti ola iki teye iki idunu iki alafia gege bi eti mo mi oruko temi ni Nurudeen Adegbola akiyin e kaabo lori eto yi oni ati ma mu orisirisi awon afawa ti won ma da wa leko nitori pe idani leko te n wo yi ohun na ni ounje mi nje ki n to lona eje n koko doke lohun te won ti mo mu wa fun yin. Small 2019 Hajj. Tafsan Tours and Travels Limited, an organ of Nasfat, performed Umrah and Hajj on Emirates Airline with quality orientation and guidance to holy sites provided by competent and highly motivated scholars in a 3 or 5 star hotel accommodation, less than 10 minutes walk from Haram. We also provide seamless air-conditioned transport system, 2 square sumptuous meals daily, all at affordable prices. And you can also enjoy our Pay Small for 2019 Hajj on the 1st of August for 1,470,000 naira, inshallah. For further inquiries, visit our office at 62 Olan Pharmaceutical Building, opposite Ibadan, Northeast Local Government Area, Iwo Road, Ibadan, Oyo State. Telephone 0806-731-9094 or 0810-720-5606. Tafsan Tours and Travels Limited. No stress, no wahala. Ekaabo pada. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, lórí ètò láti mọ gbé oríṣiríṣi àwọn àfáwà, wọ́n mọ dá wa lẹ́kọ̀ọ́, wọ́n mọ fún wa nímọ̀ràn, wọ́n sì mọ ṣe wáàsí fún wa láti inú Al-Quran ìwé mímọ́. Nítorí pé wáàsí tẹ rí yẹn gẹ́gẹ́ bí ọṣẹ ni àti kẹ̀kẹ̀ tí a wá mú, tí a fi ń fọ nǹkan tó dọ̀tí, tí a fi ń fọ nǹkan tó dọ̀tí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ wáàsí ṣe rí. Ẹnu àwọn wo náà láti wá lè mọ ẹgbọ́ wá sí yìí, òun náà ni àwọn àfáàwá, àwọn àlìhúlà mọ́ wàrà sáàtò lè àǹbí yáì, àwọn ni àwọn àrólé àwọn ànábì, ẹnu wọn ni a ti lè mọ ẹgbọ́ ọ̀rọ̀ owó oyè tó ṣe owó iyebíye láti inú Al-Quran, lébi pé àwọn ni wọ́n mọ fún wa ní wàásì ló wá dà bí ọṣẹ àti kankan tí wọ́n fi máa fọ ẹ̀mí wa tó ti dọ̀tí. So ẹ máa bá wa ká lọ lórí ètò Allahu Lateef. Lórí ètò Allahu Lateef bákan náà, gbogbo àwọn àfáà tí a bá ń gbé wá, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ ayé ó ti di bákan oníkálukú sáré sódò, sáré síwá, sáré sẹ́yìn. Lórí ètò yìí náà, àwọn àfáà tá a bá gbé wá ni wọ́n ti máa fún wa ní nákàlí láti inú Al-Quran. Tí nǹkan bá tiẹ̀ wá fẹ́ yí àbọ̀ fẹ́ dojú ríbi tẹ́ ẹ lè sáré lọ, nǹkan tẹ́ ẹ lè sáré pè, tí ó fi jẹ́ wípé gbogbo òkè ìṣòro yóò di pẹ̀tẹ́lẹ̀, tí ò ní di pé a máa sáré lọ síwájú, a máa sáré lọ sẹ́yìn, àbí àwọ̀ a máa yínú ìṣòro, a máa yínú ìdààmú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń wò mí, mo mọ̀ pé lágbára ọlọ́run ẹ jókòó tí wà kẹ́ ẹ máa bá wa ká lọ, ǹjẹ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ adélé agbára ná. Allahu Lateef leto gẹ́gẹ́ bí a ti ń bá bọ̀ lórí ètò yìí, afẹ́fẹ́ máa fọ́lò wa lórí Facebook wa tẹ̀ ń wò lórí móhùnmáwòrán ẹ̀, lórí Twitter wa, lórí Instagram wa. Ǹjẹ́ tẹ́ ẹ bá ní ìmọ̀ràn kan àbí kejì tẹ́ fẹ́ fún wa lórí ètò yìí, ẹ pè mí sórí 08026432339 lẹ́ẹ̀kan sí 08026432339. Afẹ́kẹ́ máa fọ́lò wa lórí ètò yìí,
nítorí pé lórí ètò yìí ilé ti máa gbọ́ àwọn nákàlí kan tí ẹ fi lè sọ òkè ìṣòwò yìí di pẹ̀tẹ́lẹ̀ àbí tí nǹkan ìpayà bá tiẹ̀ wá dé bí ètò bá tiẹ̀ wá dé sí yín. So àwọn nǹkan tí ẹ bá ti gbọ́ lórí ètò yìí ilé fi mọ ntọ́yẹ kẹ́ ẹ sáré yà sí tí ó fi jẹ́ pé nǹkan kínkínní kò ní wá máa lé wa káàkiri lọ sókè lọ sódò lọ gẹ́gẹ́ bí àwọn èèyàn wá ṣe ní àsìkò yìí. Tò akìyín ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò Allahu Lateef tó ń jáde láti ilé-iṣẹ́ Palmtv tó kalẹ̀ ká síkàn ní Lákànmí close lópòpónà tó ta garden ahin ẹ máa bá wa ká lọ. Tó èmi náà ní máa wá o ẹ̀yin ní máa bá lórí ètò Allahu Lateef. Má salam.